Shout aloud, hallelujah. A Jericho destroying, hallelujah. Hallelujah. Tó wó ní Jericho. Complete, complete, complete in him. I am complete in him. Complete, complete, complete in him. Hallelujah. I am complete in him. Oh yes, complete. Complete, complete, yes, complete in him. Hallelujah. I am complete in him. Complete, complete, complete in him. Hallelujah. I am It's not by works of righteousness, but by His grace alone. It's not by works of righteousness, but by His grace alone. It's not by works of righteousness, but by His grace alone. Oh, I am complete. Oh, yes, complete. complete, complete, complete in him. Hallelujah. I am complete in him. Complete, complete, complete in him. Hallelujah. I am complete in him. Send that fire, the Holy Ghost fire. Send that fire again, the Holy Ghost fire. Send the fire. Send the fire. Holy Ghost fire. Send the fire. Send the fire again. The Holy Ghost fire. Oh, send the fire. Send the fire. Send the fire. The Holy Ghost fire. Send the fire. Send the fire again. The Holy Ghost fire. Behold, I am the Lord, the God of all flesh. Is there anything? Is there anything too hard for me? Hallelujah. Is there anything too hard for me? Is there anything too hard for me? Is there anything? Is there anything too hard for me? Is there anything too hard for me? Is there anything? Is there anything too hard for me? Hallelujah. Is there anything too hard for me? I've been to Calvary. I dip my hands in the blood of the Lamb. I drink the blood of Jesus. My life has been made. I've been to Calvary. I've been to Calvary. I've been to Calvary. I dip my hands in the blood of the Lamb. Hallelujah. I drink the blood of Jesus. Hallelujah. My life has been made whole. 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 My life
oníṣàrà oníṣẹ́ ìyanu oníṣàrà lọ́lọ́run wa. Oníṣàrà, oníṣẹ́ ìyanu, oníṣàrà lọ́lọ́run. Wáwo wáwo. Olùgbàlà oníṣẹ́ ìyanu. Olùgbàlà Jésù, òtítọ́ ìyanu, òtítọ́ ìyanu, ọmọrọ lára tán, ojú òkú dìde, ojú ẹlẹ́wà ṣe, wá wo Jésù, olùgbàlà, olùwòsàn, olùtẹ̀ndé, kó wọ́n wá wọ, oníṣẹ́ ara mi, ọmọrọ lára ṣá, ọmọ tó kú dìde, wá wo Jésù, wá wọ, oníṣẹ́ ìyanu. Olùgbàlà, olùwòsàn, olùpèsè, wàwọ̀ wáṣẹ, ọmọ aláràdá, ojú òkú dìde, ọmọ aláràdá, wàwọ̀ Jésù, wàwọ̀, oníṣẹ́ ìjọsìn, ó tún wá sílẹ̀, ó dá wà níjẹ́, olùgbàlà, olùwòsàn, oníṣẹ́ ìjọsìn, ojúṣe àgbàṣà, wàwọ̀. You have begun your work. Father, perfect your work. You have begun your work in my life. Father, perfect your work. You have begun your work. You have begun your work. Hallelujah. Father, perfect your work. Hallelujah. You have begun your work in my life. Father, perfect your work. Father, perfect your work. Perfect your work. Father, perfect your work. Father, perfect your work. That's all my Aikika. That's all my Aikika. Hallelujah. Baba Itachike. Hallelujah. That's all my Aikika. Arena. Baba Itachike. Baba Itachike. Baba Itachike. Baba Itachike. Baba Itachike. Ibi dawoluki. Ibi dawoluki. Hallelujah. Ona lusaluki. Ibi dawoluki ni menu. Ona lusaluki. Na lusaluki. Ona lusaluki. Na lusaluki. Ona lusaluki. Amatonatofo. Amatonatofo. Hallelujah. Etenatofo ma. Hallelujah. Amatonatofo ni demi. Etenatofo ma. Etenatofo. Etenatofo ma. Etenatofo. Etenatofo ma. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Hallelujah. Bàbá ṣe ránṣẹ́ pé. Hallelujah. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe ránṣẹ́ pé. Bàbá ṣe láṣẹ pé. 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 Bàbá ṣe ránṣẹ́ pé. Shout hallelujah. Hallelujah. Father, we thank you for these manna water services A sì dúpẹ́ fún àwọn ìsìn omi mánà wọ̀nyí and for what you have been doing in the midst. àti fún ohun tẹ́ ti ń ṣe ní inú agbo. Accept our thanks in the name of Jesus. Ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Every prayer we are going to pray here tonight, Gbogbo àwọn àdúrà tá ó gbà níhìn ní àṣálẹ́ yìí. let it bring testimonies to every life. Listen to them. Ẹ jẹ́ kó di ohun ẹ̀rí sí gbogbo ayé yòówù ní orúkọ Jésù. Lay your hands upon our lives. Ẹ dá ọwọ́ ilé ayé wa. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù ní a gba àdúrà. Let's have a sing. God bless you. Ẹ jẹ́ kí a jókòó Olúwa yóò bùkún fún wa. I want you to listen very deeply Wọ́n fẹ́ kẹ́ ẹ tẹ́tí jinlẹ̀ to these scriptures we're going to read sí àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kà before we now begin to pray. kó tó di pé a bẹ̀rẹ̀ sí gba àdúrà. Listen very deeply. Ẹ tẹ́tí jinlẹ̀, ẹ tẹ́tí gidigidi. Touch not, harm not. Ẹ má ṣe fọwọ́ kàn, ẹ má ṣe pa lára. Touch not, harm not. Ẹ má ṣe fọwọ́ kàn, ẹ má ṣe pa lára. Let's look at these scriptures deeply. Ẹ ká farabalẹ̀ wo àwọn ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí. Let's start from the book of
1 John chapter 5. a bẹ̀rẹ̀ láti orí ìwé Jòhánù kínní orí karùn-ún. The epistles of John. Àwọn episteli Jòhánù. 1 John 5. Episteli kínní orí karùn-ún. 18 to 19. Láti ẹsẹ̀ kejìdínlógún. Please note these scriptures very well. Ẹ jẹ́ ká kíyèsí àwọn ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí dáradára. 1 John 5, 18. Ìwé Jòhánù kínní orí karùn-ún ẹsẹ̀ kejìdínlógún. We know Àwa mọ̀ pé that whosoever is born of God sinneth not, ẹni tí a bí nípa ti Ọlọ́run kì í dẹ́ṣẹ̀. but he that is begotten of God Ṣùgbọ́n ẹni tí a bí nípa ti Ọlọ́run keepeth himself. a máa pa ara rẹ̀ mọ́. Keepeth himself. A máa pa ara rẹ̀ mọ́. Keepeth himself. A máa pa ara rẹ̀ mọ́. And that wicked one touches him not. Ẹni búburú ni kì í sì í fọwọ́ kàn án. And that wicked one touches him not. Ẹni búburú ni kì í sì í fọwọ́ kàn án. And that wicked one touches him not. Ẹni búburú ni kì í sì í fọwọ́ kàn án. And we know that we have God, Àwa mọ̀ pé àwa jẹ́ ti Ọlọ́run and the whole world àti gbogbo ayé lies in wickedness. ni ó wà ní ìwà búburú ni. Another name for this world is wickedness. Orúkọ mìíràn tá a bá pe ayé tí a wà nínú rẹ̀ ní ayé ìkà. The wicked one touched him not. Ẹni búburú ni kì í sì í fọwọ́ kàn án. In 1 Peter chapter 5 verse 8. Wàyé nínú ìwé Pétérù kínní orí karùn-ún ẹsẹ̀ kẹjọ. 1 Peter 5:8. Ìwé Pétérù kínní orí karùn-ún ẹsẹ̀ kẹjọ. 1 Peter 5:8. Pétérù kínní orí karùn-ún ẹsẹ̀ kẹjọ. Be sober. Ẹ máa wà lé àìrékọjá. Be vigilant. Ẹ máa ṣọ́ra. Because your adversary, Nítorí èṣù ọ̀tá ayé the devil, as a roaring lion, bíi kìnìún walketh about. tí ń ké ramúramù ó ń rìn káàkiri. Walketh about. Ó ń rìn káàkiri. Seeking whom he may devour. Ó ń wá ẹni tí yóò pa jẹ. The implication of that scripture Ìtumọ̀ ẹsẹ̀ Ọlọ́run wọ̀nyí. is that he cannot devour everybody. Ìyẹn ni pé kì í ṣe gbogbo ènìyàn ló lágbára láti pa jẹ. There are some he can easily devour. Ó ní àwọn mìíràn tó rọ̀ Ọlọ́run láti pa jẹ. In fact, it may not be impossible tonight. Ó ṣeé ṣe pé kó má lè ṣeé ṣe fún ní àṣálẹ́ There yìí. are people here who are already chewing stick in his mouth. Pé àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n ti di pákò tí èṣù ń rùn lé And ẹnu he's rẹ̀. already chewing now up. Ó sì ń rùn wọn gẹ́gẹ́ bí pákò But there báyìí. are some he cannot devour. Síbẹ̀ àwọn kan wà tí ò ṣeé ṣe fún un láti pa He jẹ. has to avoid those ones. Ó ń láti yẹra fún irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀. Remember, we are speaking on touch not, Ẹ̀rọ tí pé à ń sọ nípa má fọwọ́ kàn am not. ẹ má pa lára. The first scripture said, and that wicked one touches him not. Ìwé mímọ́ kìíní tàwọn kọ́ ká sọ pé ẹni búburú ni kì í sì í fọwọ́ There kàn. is a prayer I want you to pray now. Àdúrà kan wà tí mò ń fẹ́ kí ẹ gbà But it's nísinsìnyí. after listening to what I want to tell you now. Ṣùgbọ́n lẹ́yìn tẹ́ bá gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí nìyẹn ó gba àdúrà náà. There used to be a working place in this Nigeria. Ibì kan wà tí wọ́n ti ń ṣe iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà A yìí. lot of wicked things used to take place there. Oríṣiríṣi àwọn nǹkan ìkà ló máa ń ṣẹlẹ̀ níbẹ̀. It is called the Nigerian Railways. A pè ní ilé-iṣẹ́ reluwé ọkọ̀ ojú irin. Somebody was promoted in the office, Wọ́n gbé ènìyàn kan ga ní ibi iṣẹ́ náà. and there is a man there who felt he should be promoted. Arákùnrin kan sì ń bẹ níbẹ̀ tó rò pé òun ni ìgbéga yìí tọ́ sí. And he went to the person promoted. Nípa báyìí ó bá tọ ẹni tí wọ́n gbéga lọ. Said, I give you 7 Ó days. ní ọjọ́ méje ni mo fún ọ. You will not last in this place. O ò ní pẹ́ tó ti níyìn. Third day, Nígbà tó di ọjọ́ kẹta, the man was dead. ọkùnrin ìbá ti kú. How did I know? Báwo ni mo ṣe mọ eléyìí? I used to teach home lessons. Mo máa ń kọ́ wọn èèyàn ní ilé ẹ̀kọ́ nílé. And his children come to my home lessons. Àwọn ọmọ rẹ̀ ló sì máa ń wá síbi tí mo ti ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ nílé They yìí. told me that their father died. Wọ́n bá sọ fún mi pé bàbá wọn ṣaláìsí. Therefore, they could not pay their lesson fees. Nípa báyìí wọn ò lè sanwó ìdánilẹ́kọ̀ọ́ tí mò ń ṣe fún wọn. Another person was promoted to that position. Ẹlòmíràn ni wọ́n tún wá gbéga sí ipò yìí. The same man Ọkùnrin kan náà yìí went to threaten him. ó tún lọ halẹ̀ I mọ́. give you 7 days Ọjọ́ méje òní mo fún ọ in that place. ní ibi tó wà yẹn. 5th day, the man was dead. Nígbà tó di ọjọ́ karùn-ún ọjọ́ ọkùnrin yìí bá kú. Then they promoted another person again. Wọ́n tún gbé ẹlòmíràn ga
Still not him. síbẹ̀ òun kọ́nà gbéga. This time, a believer. nísìnyí onígbàgbọ́ náà gbéga. A believer. onígbàgbọ́ ni. And so he went to the believer. ó bá tọ onígbàgbọ́ yìí lọ. I said, hey, you. ó ní ìwọ. The one they put there, ìwọ náà tún wá gbé síbí báyìí. I give you 7 days. ọjọ́ 7 òun ni mo fún ọ. You will leave. kò fi bẹ̀ sílẹ̀. This believer was somebody who was also a troublemaker in quote. onígbàgbọ́ yìí òun náà máa ń fa bìsíǹsì lẹ́sẹ̀ tàbá fẹ́ pè é bẹ́ẹ̀. Day 1, ọjọ́ kìíní. he went to the man's office. ó tọ ọkùnrin lọ nínú ọ́fíìsì rẹ̀. My friend, ọ̀rẹ́ mi. I'm still alive. mo wà láyé o. Day 2, ọjọ́ kejì. went to his office. ó tún lọ sí ọ́fíìsì My friend. ọ̀rẹ́ mi. I'm still alive. mo sì wà láyé. Day 3, ọjọ́ kẹta. went to the man's office. ó lọ sí ọ́fíìsì My friend. ọ̀rẹ́ mi. I'm still alive. mo wà láyé síbẹ̀. Day 4, ọjọ́ kẹrin. went to the man's mo office. lọ sí ọ́fíìsì My rẹ̀. friend, ọ̀rẹ́ mi. I'm still mo alive. ń bẹ láyé. Day 5, ọjọ́ karùn-ún. went to the man's mo lọ office. sí ọ́fíìsì My rẹ̀. friend, ọ̀rẹ́ mi. I'm still alive. èmi rè mo ń bẹ láyé. And this wicked man said, it's 7 days. lọ́rọ̀kùnrin búburú ìbára pé ọjọ́ 7 ni. He said, 2 days more, don't worry. ọjọ́ 2 ló kù má kàn mí nú. But this man who kept looking for trouble to say, I'm still alive, I'm still alive, he too knew ṣùgbọ́n ọkùnrin tó ń sọ pé òun wà láàyè yìí òun náà mọ̀ lọ́kàn ara rẹ̀ that he had trouble sleep, so Macbeth shall sleep no more. pé òun ti yọ àìsùn lóorun nípa bá òun ò lè rí oorun sùn. Every night vigil. torí náà ní gbogbo òru ló ń ṣe ìṣòro. He prays every night. Vigil. gbogbo àṣálẹ́ mọ́ru ló ń gbàdúrà. Day 6 was very tough. ọjọ́ kẹfà ọjọ́ tó le koko ni. He fought throughout the night ní gbogbo òru yìí ló fi jìjà with ká some unseen creatures. pẹ̀lú àwọn ẹ̀dá àìrí kan. On day 7, nígbà tó di ọjọ́ keje. as he slept after prayer, bó ti sùn lẹ́yìn tó gbàdúrà he tán. found himself in a big garden. ló bá rí i pé òun bá ara òun nínú ọgbà ńlá There kan. were plenty of people in that garden. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà nínú ọgbà yìí. It was surrounded by wall. bẹ́ẹ̀ ni ọmọ odi yìí ká. But looking outside the wall, ṣùgbọ́n nígbà tó wo ta odi yìí. he saw that man from his place of work. lórí arákùnrin tó wà láti ibi iṣẹ́ rẹ̀ yìí. And he saw this giant, dark creature standing by him. ló bá rí ẹ̀dá kan tó dúdú tó fìrìgùn tó dúró lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin náà. And he was pointing at him. ló bá nàka sí i. He was telling that creature, ó ń sọ fún ẹ̀dá tó dúdú tó tóbi yìí. that's the person I want you to kill. pé ẹni tí mo fẹ́ kó lọ pali eléyìí. That's the person I want you to kill. ẹni tí mo fẹ́ kó pa nìyẹn. And the creature faced him. ni ẹ̀dá ìbá náà bá kọjú sí He i. said, why don't you pick another person? kí ló dé tó wẹ ẹlòmíì. So this one you are pointing at. eléyìí tó nàka sí yìí. Say there is a mark on him. àmì kan bẹ lára rẹ̀. It's the mark of the Almighty God. àmì olódùmarè ọlọ́run olódùmarè ni. So we're not allowed pé a ò fi àyè gbà wá to touch these ones. láti fọwọ́ kan irú So they àwọn started ènìyàn to báyìí. argue. wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣàríyànjiyàn. The man said, but we have a covenant. ṣùgbọ́n májẹ̀mú kan bẹ láàrin èmi The rẹ̀. covenant is that anybody asks you to kill you, kill him. àwọn májẹ̀mú náà ni pé tí bá ní ẹni tó bá ní kó pa òun náà ló Why pa. can't you kill this one? kí ló dé tó lè pa They eléyìí. were arguing. wọ́n bá ń jiyàn. So we had a covenant. pé àdéhùn wà láàrin wa. I made a sacrifice. èmi ti ṣe ìrúbọ. I satisfied my own covenant. èmi náà sì ṣe ti Why are tèmi. you refusing to kill this one? èé ṣe tó kọ̀ láti ṣe ti You have arákùnrin been yìí. killing people for me. Why not this one? ó pé tó ti ń pa àwọn ènìyàn fún mi èdè rẹ̀ tó fi lè pa eléyìí. So listen, mo ní gbọ́. there is a mark on his forehead. àmì kan bẹ níwájú orí rẹ̀. You cannot see it, but I can see ìwọ it. ò lè rí pé èmi lè rí. We are not allowed a ò fi àyè gbà wá to touch this one. láti fọwọ́ kan irú àwọn ènìyàn Say, báyìí. but since you are insisting, wọ́n ní ṣùgbọ́n níwọ̀n ìgbà tó ń tẹnu mọ́ I will go there and try. màá lọ bẹ̀ màá sì gbìyànjú. Say, but the rule is, ṣùgbọ́n òfin tó ń bẹ láàrin rẹ̀ rèé. if I cannot kill him, tí ò bá ṣeé ṣe fún mi láti rí ipa I come back and kill you. màá padà wá màá wá pa ìwọ. And the vision cleared. bẹ́ẹ̀ ni ìran ìbá ká. 7th day, the man was still alive. ọjọ́ méje arákùnrin sì 8th bẹ day, láyé. the man was still alive. ọjọ́ kẹjọ ó ń bẹ láyé. 9th day, the man who wanted to kill him died. nígbà tó di ọjọ́ kẹsàn-án ọkùnrin tó ń fẹ́ láti pa yìí ló bá kú. I'm leading you to 3 prayers. àdúrà mẹ́ta ni mò ń tọpasẹ̀ yín lọ Which I want síbẹ̀. you to pray without any compromise, tí mò ń fẹ́ kẹ́ gbà láì gbọ̀njẹ̀gẹ́ without any mercy. láì ní àánú nínú ni mo fẹ́ Can kẹ́ you gbà. shout this loud and ẹ clear? lè gbóhùn sókè kẹ́ wí eléyìí. Strong man!
Jésù. Open your mouth and decree. Ẹ lọ ẹnu yín kẹ́ pa á láṣẹ. Sister, open your mouth. That's why Jesus brought you here. In Jesus' name we pray. Those who have threatened you are in trouble now. Can you shout this loud and clear? Powers that have formed covenant with death to kill me. Your time is up. Die in the name of Jesus. Somebody is breaking through. Riba Satanda Kayabo Shenderaba. In Jesus' name we pray. Powers that want me to expire. Expire in the name of Jesus. Yes. In Jesus' name we pray. All eyes closed. You, that person over there, your father was a witch doctor. He put incisions on your head. That incision on your head is contesting with your testimony. Right there where you are. Fire is coming upon the head to burn that incision to ashes. Yes, that's the power of God. That's the power of God. Jesus. Let her go. Let her go. You have been fighting her since she was a single lady. And you are still fighting her now. That's your material in her head. I shake it off. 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 In the name of Jesus. Thank you, Jesus. Amen. Amen. Please sit down for a few minutes more. Now in Psalm 105, verse 14. Psalm 105, verse 14. If I were your shoes, I would write down these scriptures. They are called immunity scriptures. They're called vaccination scriptures. Psalm 105, verse 14. He suffered no man to do them wrong. Yea, he reproved kings for their sakes, saying,
touch not my anointed ẹ má ṣe fi ọwọ́ kan ẹni àmì òróró mi. and do my prophets no harm. Kí ẹ má sì ṣe àwọn wòlíì mi ní ibi. It is not everybody the enemy can harm. Kì í ṣe gbogbo ènìyàn ni ó ṣeé ṣe fún ọ̀tá láti pa lára. It is not everybody the enemy can touch. Kò ṣe gbogbo ènìyàn ni ọ̀tá lè fọwọ́ kàn. In 1 Peter chapter 3, Ní inú ìwé Pétérù kìíní orí kẹta verse 13. ẹsẹ̀ kẹtàlá. 1 Peter Ìwé Pétérù kìíní 3:13. orí kẹta ẹsẹ̀ kẹtàlá. 1 Peter 3:13. Pétérù kìíní orí kẹta ẹsẹ̀ kẹtàlá. Please follow these scriptures. Ẹ jọ̀ọ́ ẹ máa bá àwọn ẹsẹ̀ Ọlọ́run yìí lọ. 1 Peter 3:13. Pétérù kìíní orí kẹta ẹsẹ̀ And kẹtàlá. who is he Ta ni that will harm you yóò sì ṣe yín ní ibi? if you be followers of that which is good? Bí ẹ̀yin bá jẹ́ onítara sí ohun rere, Who is he ta lè ẹni náà that will harm you tí yóò wá pa yín lára? if ye be followers of that which is Tí good? ẹ̀yin bá jẹ́ onítara sí ohun rere. Now in the book of Zechariah, Wàyí nínú ìwé Sakaraya, second to the last book in the Old Testament, ìwé tó kọ́gun sí tó kẹ́yìn pátápátá nínú májẹ̀mú láéláé. Zechariah chapter 2, Ìwé Sakaraya orí ìkejì. look at what it says in verse 8. Ẹ jẹ́ ká wo ohun tó wí lé ẹsẹ̀ kẹjọ rẹ̀. This is a scripture you should memorize. Ẹsẹ̀ Ọlọ́run tó yẹ kẹ́ kọ́ sórí ilé eléyìí. Zechariah 2:8. Ìwé Sakaraya orí ìkejì ẹsẹ̀ kẹjọ. For thus saith the Lord of hosts, Nítorí báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. after the glory hath he sent me unto the nations which spoiled you. Lẹ́yìn ògo ni ó ti rán mi sí àwọn orílẹ̀-èdè tí ń kọ̀ yín. For he that toucheth you Nítorí tí ẹni tí ó tọ́ yín, toucheth the apple of his eyes. ó tọ́ ọmọ ojú rẹ̀. Toucheth the apples of his Ó eye. tọ́ ọmọ ojú rẹ̀. He that toucheth you Ẹni tí ó bá tọ́ yín, toucheth the apple of his ó eye. tọ́ ọmọ ojú rẹ̀. Maybe you now understand Bóyá ó wá yé yín báyìí. the mystery of the prayer of the psalmist Àdìtú tó ń bẹ lẹ́yìn àdúrà onísáàmù ni. in Psalm 17 verse 8. Ní orí Dáfídì kẹtàdínlógún You might ẹsẹ̀ have read that psalm, you didn't understand what the man is talking about. Ẹ lè ti ka ẹsẹ̀ Bíbélì yìí ṣùgbọ́n kí òye ohun tó ń sọ kó má yé yín. That's a mystery. Ìyẹn ni àdìtú tó sọ̀rọ̀ Psalm mọ́. 17 verse 8. Orí Dáfídì kẹtàdínlógún ẹsẹ̀ kẹfà. Say, keep me as the apple of the eye. Ó ní pa mí mọ́ gẹ́gẹ́ bí ẹyin ojú rẹ̀. Hide me under the shadow of thy wings. Fi mí pamọ́ lábẹ́ òjìji ìyẹ́ apá rẹ̀. Look at it again Ẹ jẹ́ ká tún wò ó. in the book of Psalm. Ní orí Dáfídì kan náà. Psalm 16. Orí Dáfídì kẹrìndínlógún. Psalm 16 Orí Dáfídì kẹrìndínlógún verse 10. ẹsẹ̀ kẹwàá. Touch not, Ẹ má ṣe fọwọ́ kàn. Ẹ má ṣe pa for lára. thou will not leave my soul in hell, Nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú. neither will thou suffer than only one to see corruption. Bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdìbàjẹ́. These are serious scriptures. Àwọn ìwé mímọ́ tó le koko li eléyìí. I'm going to start putting them together just now. Èyí tí wọ́n wá bẹ̀rẹ̀ sí pa wọ́n pọ̀ nísìnyí. In Genesis chapter 20, Ní inú ìwé Genesis orí ogún. Genesis 20 Ìwé Genesis orí ogún verse 3. ẹsẹ̀ kẹta. Genesis 23. Ìwé Genesis orí ogún ẹsẹ̀ kẹta. Somebody has taken the wife of Abraham. Èèyàn kan ti gba Abraham níyàwó. Look at what happened in verse 3. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ kẹta orí ìwé náà. Genesis 23. Ìwé Genesis orí ogún ẹsẹ̀ kẹta. But God came to Abimelech in a dream by night Ṣùgbọ́n Ọlọ́run tọ̀ Abimeleki wá lí ojú ọ̀run ní òru. and said to him, Ó sì wí fún un pé behold, kíyèsí thou art but a dead man. òkú ni ìwọ. For the woman which thou hast taken, Nítorí obìnrin tí ìwọ ti mú un for ni. she's a man's wife. Nítorí aya ọkùnrin kan ní í So ṣe. God told Abimelech, Ìrìnà Ọlọ́run sọ sí etí ìgbọ́ Abimeleki you are just breathing, oh. pé ọkàn mí ni You are dead. òkú ni ọ́. Dead man. Òkú ènìyàn ni ọ́. For you have touched those that you should not touch. Nítorí pé o ti fọwọ́ kan àwọn tí ò yẹ fún ọ láti fọwọ́ kàn. In Isaiah chapter 43, Ní inú ìwé Àìsáyà orí kẹtàlélógójì verse 4, ẹsẹ̀ kẹrin. this is a chain throughout scripture. Eléyìí jẹ́ àwọn ìwé mímọ́. That's why I'm going from book to book to let you see. Torí náà ni mo ṣe ń lọ láti ìwé kan sí mìíràn kẹ́ lè rí i. Isaiah 43, Ìwé Àìsáyà orí kẹrìnlélógójì verse 4. ẹsẹ̀ kẹrin. Isaiah 43, 4 says, Ìwé Àìsáyà orí kẹtàlélógójì ẹsẹ̀ kẹrin wípé
Since thou was precious in my sight, níwọ̀n bí ìwọ ti ṣe iyebíye tó lójú mi, thou hast been honorable, tí ìwọ ṣe ọlọ́lá, and I have loved thee. èmi sì ti fẹ́ ọ. Therefore, nítorí náà, will I give men for thee, èmi ó fi ènìyàn rọ́pò rẹ and people for thy life. àti ènìyàn dípò ẹ̀mí rẹ. That is as a decree that some people have to die, some people have to perish. ìyẹn ni pé tí àṣẹ kan bá ń wà kó dídùn lọ kọ̀ọ̀kan kú kọ̀ọ̀kan ṣègbé. The people that are to die will die, the people that are to die, that to perish will perish. If you are supposed to be there, God replaces you with another person. This is what the Bible is saying. àwọn tí yóò kú wọn ó kú, àwọn tí yóò ṣègbé wọn ó ṣègbé, ṣùgbọ́n tó bá ń bẹ láàrin àwọn tí yóò kú tí yóò ṣègbé yìí, Ọlọ́run á pààrọ̀ rẹ, á mú ẹlòmíràn dípò rẹ níbẹ̀. Use the person to replace. á fi ẹlòmíràn á fi dípò rẹ. A brother was traveling home. arákùnrin kan ó rìnrìn àjò padà lọ sí He ìlú entered into this vehicle. ló bá wọ inú ọkọ̀ yìí, He sat down there. jókòó ló bá jókòó. All of a sudden, this strange hunger started. lójijì ni ebi yìí tó jẹ́ àjèjì bá bẹ̀rẹ̀ sí pa á. So he placed his Bible on his seat. ó bá gbé bíbélì rẹ̀ sórí ibi tó He jókòó sí. said, I want to buy plantain. I want to buy ó plantain. ní mo fẹ́ ra ọ̀gẹ̀dẹ̀ jẹ. But before he came, kókó tó di pé ó padà dé, another person has taken over. ẹlòmíràn ti gba àga tó jókòó sí. And they put his Bible on the floor. wọ́n bá ju bíbélì rẹ̀ sí ilẹ̀ So he said, but I was here. pé mo jókòó sí ibà This is my seat. àga mi lélẹ́yìí. The driver said, we have no time to wait for anybody. nìjẹ́rẹ́ bàbá sọ pé àláyè láti dúró de ẹnikẹ́ni. Go and take the one coming at the back. ẹ lọ wọ ọkọ̀ tó ń bọ̀ lẹ́yìn. So that's how he went and sat down in that vehicle that was not full. bárakùnrin ṣe fìyẹn sílẹ̀ nìyẹn tó wá lọ wọ ọkọ̀ tí ò tí ì kún. And this one left. ní tibí tó ti kún bá lọ. When eventually the one he took, when that one took off, ló pe ohun gbogbo nígbà tó yá tí ọkọ̀ yìí bá tó gbéra. and they got to the road, middle of the road, tí wọ́n wá dé àárín ọ̀nà. the vehicle that he didn't enter in the morning ọkọ̀ tí arákùnrin yóò wọ̀ lówùúrọ̀ at Somersault. ó ti gbókìtì. The place where he was, ibi tí arákùnrin yìí wà, that was taken over from him, èyí tí wọ́n wá gbà kúrò lọ́wọ́ rẹ̀, was the place that was on the ground, ibẹ̀ ló fi ẹ̀gbẹ́ lélẹ̀ and squashed the man there to death. ló bá rún ọkùnrin tó wà ń bẹ̀ ló rún. So ní ojú somebody ikú. was supposed to die that day. nípa bá ó di dandan pé èèyàn kan láti kú lé ọjọ́ yìí. So God said, no, Ọlọ́run máa pé rárá. I will give men for thee, èmi ó fi ènìyàn rọ́pò rẹ and people for thy life. àti ènìyàn dípò ẹ̀mí rẹ. It is in the Bible. I didn't write it. nínú It's there. bíbélì ló wà, èmi kọ́ ni mo kọ́. You can see it for yourself. fúnra yín èyí náà lè rí i. And this, touch this one. Don't touch this one. Don't touch not this ones. ẹ lè fọwọ́ kan eléyìí ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ fọwọ́ kan eléyìí. In Matthew chapter 27, ní inú ìwé Mátì orí kẹtàdínlọ́gbọ̀n verse 19. ẹsẹ̀ kọkàndínlógún. Matthew 27, ìwé Mátì orí kẹtàdínlọ́gbọ̀n verse 19. ẹsẹ̀ kọkàndínlógún. Matthew 27, 19. ìwé Mátì orí kẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ kọkàndínlógún. When he was set down on the judgment seat, nígbà tí ó sì jókòó lórí ìtẹ́ ìdájọ́, his wife sent unto him, saying, aya rẹ̀ ránṣẹ́ sí i wípé have thou nothing to do with that just man? má ṣe lé ọwọ́ nínú ọ̀ràn ọkùnrin olódodo ni. So I've suffered many things this day in a dream because of him. nítorí ìyà ohun púpọ̀ ni mo jẹ ní ojú àlá lónìí nítorí rẹ̀. Now we have put together so many scriptures, nísìn ọ̀pọ̀ ìwé mímọ́ òun ni a kójọpọ̀ báyìí. almost about 10 of them, wọ́n fẹ́rẹ̀ tó mẹ́wàá tí a kà. but they are saying essentially the same thing. ṣùgbọ́n ní pàtàkì jùlọ ohun kan náà ni wọ́n ń wí. There is a company of people, ẹgbẹ́ tàbí àwùjọ àwọn ènìyàn kan wà. and my prayer Bẹ́ẹ̀, tonight, àdúrà mi ilé àṣálẹ́ that yìí. may you be one of them. ó ní pé ó ṣeéṣe fún ọ láti jí ọ̀kan nínú wọn. There's a company of people ẹgbẹ́ àwọn ènìyàn kan bẹ that no man can mess up with. tí ẹnikẹ́ni kò lè bá ṣe ìwòsí. There's a company of people. ẹgbẹ́ àwọn ènìyàn kan bẹ. I'm telling you now mo ń sọ fún yín báyìí that heavens react violently pé ọ̀run a máa kanra if there is any intention to harm them. tí a bá rí èròǹgbà kọ́kọ́ láti pa wọ́n lára. There's a company of people àwùjọ àwọn ènìyàn kan wà that God does not joke with their welfare. pé Ọlọ́run ò kì í fi àlàáfíà wọn ṣeré. God may not worry too much about the welfare of others, Ọlọ́run lè má bìkítà nípa ìwà láàyè tàbí àlàáfíà but àwọn there is a ẹlòmíràn. company of people. ṣùgbọ́n ẹgbẹ́ àwọn ènìyàn kan wà God does not joke with their welfare. tí Ọlọ́run kì í fi ọ̀rọ̀ bó ti ṣe wà láàyè àbí lálàáfíà ṣeré. There's a company of people ẹgbẹ́ àwọn ènìyàn kan bẹ̀ that
violent angels. pé àwọn áńgẹ́lì oníkanra They stand at attention wọn a máa dúró wọn a sì di ipò wọn mú to defend their interests. láti dáàbò bo ìfẹ́ wọn. It comes to defend their wọ́n á interests. wá láti dáàbò bo ohun tí í ṣe ìfẹ́ wọn. There's a company of people ẹgbẹ́ àwọn ènìyàn kan wà that heavens have zero tolerance tí ọ̀run kì í gbà towards anyone disturbing their peace láti fi àyè gbẹ ẹnikẹ́ni tó bá fẹ́ da ìsinmi tàbí àlàáfíà wọn láàmú on what concerns them. nípa ohunkóhun tí í ṣe titi wọn. There's a company of people ẹgbẹ́ àwọn ènìyàn kan wà that heavens will waste lives for their sake. pé nítorí wọn ọ̀run á máa fi ọ̀run ayé mìíràn ṣòfò. Waste life for their sake. ọlọ́run á torí wọn á fọ̀run ayé ènìyàn ṣòfò. Company of people like that. ẹgbẹ́ kan wà bẹ́ẹ̀. I'm praying that you will join that company. àdúrà mi ni pé ó darapọ̀ mọ́ ẹgbẹ́ wọ̀nyí That will be part of them. àti pé láti wà lára wọn. Some people who didn't like me, àwọn mìíràn tí wọn ò fẹ́ ojú mi rí. they travel outside Lagos wọ́n rìnrìn àjò lọ sí òde ìlú èkó yìí to go and consult one big, powerful witch doctor. láti lọ bá adáhunṣe ńlá kan tó lágbára láti lọ bá a sọ̀rọ̀. And he gave them a calabash. òun náà bá gbé igbálẹ̀ wọn lọ́wọ́. Take this to Lagos. ẹgbẹ́ ilé lọ sí ìlú èkó. Locate anywhere his vehicle will pass níbikíbi tẹ́ bá rí pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ yóò gbà kọjá. and put the thing there. ẹgbẹ́ igbá yìí síbẹ̀. And so the three of them, nípa bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta they started coming with the calabash wọ́n bá bẹ̀rẹ̀ sí bọ̀ sílùú èkó pẹ̀lú igbá lọ́wọ́. at the express. ìyẹn ní òpópónà márosẹ̀. They had an accident. bẹ́ẹ̀ ni wọ́n bá ní ìjàmbá ọkọ̀. 2 of them died. méjì nínú wọn kú. Calabash crashed. igbá ó fọ́. You will have thought for somebody to have seen that is enough to just give up. ẹ̀yin ò bá rò pé ẹni tí ilé ìbá ṣe ojú rẹ̀ á juwọ́lẹ̀ kóhun ti jáwọ́. You don't touch people like pé this. ẹ má fọ ọkàn rú àwọn ènìyàn báyìí. But the one that remained alive ṣùgbọ́n ètò kù láyé tí ò kú. still went to report to the person who sent them. ó tún padà lọ ó lọ jábọ̀ fún ẹni tó rán wọn níṣẹ́. They went back again wọ́n bá tún padà lọ to go and get a second calabash. láì lọ wá igbá kejì. I'm praying for somebody here. mo gba àdúrà fún ẹnìkan níyìn. Any power going from shrine to shrine against you, agbára kápá tó ń lọ láti ojúbọ kan sí ojúbọ from mìíràn coven nítorí to rẹ̀. coven against you, láti inú àjọ àjẹkọ sí against your òmíràn. family, láti gbógun ti shall be wasted in the name of Jesus. They shall be wasted. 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 In the name of Jesus. ní orúkọ Esau for the man. àmì ìlọ́kọ méje. They went back. wọ́n padà lọ They got another calabash. wọ́n tún gbé igbá mìíràn lé wọn lọ́wọ́. Again, bẹ́ẹ̀ the vehicle crashed. ọkọ̀ tọ́wọ́ ó tún dànù. 2 dead. méjì tún kú. Calabash crushed. igbá òun náà fọ́. They reported to the person who sent them. wọ́n tún jábọ̀ fún ẹni tó rán wọn níṣẹ́. So, go back there and get it again. ẹni tún padà lọ ẹ lọ gba igbá mìíràn wá. They went there. òun náà bá tún lọ. But by the time they will get there, ṣùgbọ́n nígbà ó máa fi dé ibẹ̀. the man preparing the medicine, ẹni tí ó ń po oògùn yìí fún wọn. the witch doctor, ìyẹn adáhunṣe náà. when they got there, nígbà tán débẹ̀. call him, Baba, wọ́n pe bàbá Baba, bàbá o Baba. bàbá They didn't hear any sound. bàbá ògbọ́n ọ̀gbọ́rọ̀ nǹkan kan. They went inside, wọ́n bá wọlé. was dead. wọ́n ti rí kó ti kú. By the side of his oracle. lẹ́gbẹ̀ẹ́ ọ̀pẹ̀lẹ̀ rẹ̀ níbẹ̀. May your enemies die with their oracles. ọ̀wọ́n ọ̀tá rẹ̀ yóò kú tó wọ́n ti ọ̀pẹ̀lẹ̀ wọn. Your amen is not loud enough. àmì yóò lọ sókè tó. There is a company of people ẹgbẹ́ àwọn ènìyàn kan wà that mentioning their names in covens pé ní dídárúkọ wọn nínú àjọ àwọn àjẹ́. subjects the coven to restlessness, confusion, and scattering. á mú kí àìsinmi àti títúká kó dé bárò àjọ bẹ́ẹ̀. There is a company of people àjọ àwọn ènìyàn kan bẹ that cheating them or stealing from them is a taboo. pé láti máa rẹ́ wọn jẹ tàbí láti máa jí nǹkan lọ́wọ́ wọn èèwọ̀ ni. Taboo. You don't cheat them. Don't steal from them. èèwọ̀ ni láti jí wọn ní nǹkan tàbí láti jà wọn lólè. It's a taboo to do so. ohun tí ò gbọdọ̀ ṣe ni ohun tí ò gbọdọ̀ dáwọ́ lé If ni. you do it, ẹ bá ṣe é you get into trouble. yóò wọnú wàhálà Serious trouble. wàhálà gidigidi Serious trouble. wàhálà ńlá.
Since I've been going for crusades, láti ìgbà tí mo ti máa ń lọ fún ìsọjí, since MFM started, láti ìgbà tí orí òkè náà ti bẹ̀rẹ̀, there's only one. Somebody has stolen my money. ẹ̀ẹ̀kan péré ni ènìyàn kan jí mi lówó. I was in my room. Mo wà nínú yàrá mi. I just left my room to tell the pastor next door that it's time to go to the airport. Mo bá fi yàrá sílẹ̀ láti sọ fún olùṣọ́ àgùntàn tó wà ní yàrá kejì kó tó àkókò láti lọ sí ibùdókọ̀. Our room was side by side. Ẹgbẹ́ ara wọn ni yàrá wa wà. I was only in the room for about 2 minutes. Mo kàn wọ yàrá rẹ̀ fún bí ìṣẹ́jú méjì ni. I left my envelope of money on the center table. Mo bá fi àpò ìwé tí mo kówó sí, mo fi sórí tábìlì láàrin By the time yàrá I bẹ̀. got back from saying, Pastor, let us go, Nígbà tí màá fi dé ìtumọ̀ pé olùṣọ́ àgùntàn yẹ jẹ́ ká lọ. money had disappeared. Owó ti di àwátì. Who took this money? Ta ló mú owó yìí? We cannot wait. A ò lè wá dúró We mọ́. have to go to the airport. A láti lọ síbi tá ọkọ̀ bàálù wà. So when we packed our things, A bá kó àwọn dúkìá wa. and I went downstairs to the reception. Mo bá lọ sí sàlẹ̀ níbi tí wọ́n ti ń kí àwọn èèyàn káàbọ̀ Sir. níbi ilé ìtura yìí. My name is Daniel Olukoya. Mo ní Daniel Olúkọ̀yà lórúkọ mi. My money has been stolen in my room in your hotel. Wọ́n ti jí mi lówó ní ilé ìtura yín. Please note Ẹ jọ̀ọ́ ẹ kíyèsí that they don't steal my things, pé wọn kì í jí mi ní nǹkan o. but the person will not have peace Pé irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ kò lè ní ìbàlẹ̀ ọkàn until the money comes back. títí di ìgbà tówó yóò fi padà. And then if the person is still here, Pé ẹni náà bá sì ń bẹ níbí báyìí, the whole of your hotel gbogbo ilé ìtura yín will not have peace wọn ò ní lálàáfíà o until the money comes out. títí di ìgbà tówó yóò fi jáde. They were scared. Ẹ̀rù bá bà wọ́n Quickly, ní kíákíá. they went into their computers. Wọ́n bá lọ sínú ẹ̀rọ Meanwhile, ayárabíàṣá wọn. We've left for the airport. Wàyí àwa ti lọ síbi ọkọ̀ bàálù. So the person who stole it is one of their workers Ìyẹn tó wá jí owó yìí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ibẹ̀ ni. who had a master key Èyí tó ní kọ́kọ́rọ́ atamátàsé that opened all doors. tó máa ń ṣí ilẹ̀kùn kí ilẹ̀kùn. But he did not know Ṣùgbọ́n wọn wá mọ̀ that even with the master key in his hand, pé pẹ̀lú kọ́kọ́rọ́ tó ń ṣí gbogbo ilẹ̀kùn tó ń bẹ lọ́wọ́ rẹ̀ the yìí. computer downstairs can tell who entered the room, who did not enter. Ẹ̀rọ ayárabíàrá tó wà nísàlẹ̀ ó lè sọ ẹni tó wọnú yàrá ó lè sọ ẹni tí ò wọnú yàrá. They knew the number of his own master key. Wọ́n mọ nọ́mbà tó wà lára kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn So by the títí. time they look at the computer, Nígbà tó wọ ẹ̀rọ wọn they found the man who went in. náà bá mọ ọkùnrin tó wọ inú yàrá náà. I was on my way to the airport Èmi ti lọ síbi ibùdókọ̀ ọkọ̀ bàálù. when they called me on the phone. Nígbà tó bá pè mí níbi ẹ̀rọ Man of God, ìránṣẹ́ Ọlọ́run we found the money. àti rówó náà. They just went straight to the person with the master key. Wọ́n bá lọ tààrà sọ́dọ̀ ẹni tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí gbogbo ilẹ̀kùn My lọ́wọ́. money was still fresh in his pocket. Owó mi gan ó yìí wà láì fọwọ́kàn lápò rẹ̀. They took it and sent the money back to Nigeria. Ọgbà wọn bá fi owó náà ránṣẹ́ sórílẹ̀-èdè I'm Nàìjíríà. praying for somebody here Mo today gba àdúrà fún ẹnìkan ní ìlọ́jọ́ òní that any power pé agbára kágbára assigned to waste you tó ń yàn láti fi ọ́ ṣòfò. shall be wasted in the name of Àwọn Jesus. fi wọ́n ṣòfò ní o. Shall be wasted, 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 shall be wasted. Your amen is not loud enough. Shall be wasted, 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 shall be wasted. In the name of Jesus. Ní orúkọ Jésù. There is a company of people Ẹgbẹ́ àwọn ènìyàn kan wà that you do not offend tí ò ṣeé ṣẹ̀ because the resultant price nítorí pé àbájáde ẹ̀ṣẹ̀ tẹ̀ṣẹ̀ wọ̀nyí you will pay will be massively huge. á tóbi gidigidi. There are some people Àwọn ènìyàn kan wà that you dare not bow mouth or slander them. pé ẹ ò lè bẹnu àtẹ́lù wọn tàbí kẹ́ bà wọ́n If lórúkọ you jẹ́. do, Ẹ bá ṣe eléyìí, the angels will ensure àwọn áńgẹ́lì wọn ò rí dájú that the consequences are terrifying. pé ràbọ̀ràbọ̀ rẹ̀ gan á nípọn. There is a company of people Ẹgbẹ́ àwọn ènìyàn kan bẹ to attack them or their family ẹ bá gbógun tì wọ́n tàbí ẹ gbógun ti ẹbí wọn. will be tantamount to self-destruction or suicide. Á dàbí ìgbà tí èèyàn gbógun ti ara rẹ̀ tàbí tó mọ̀ọ́mọ̀ tó pa ara rẹ̀ ni. There is a company of people. Ẹgbẹ́ àwọn ènìyàn kan wà. God takes what you say about them and do to them very seriously. Ohunkóhun tẹ bá sọ sí wọn tàbí tẹ bá ṣe sí wọn, Ọlọ́run kì í fi ọwọ́ yẹpẹrẹ mú. Saul Sọ́ọ̀lù was persecuting Christians. ó ń ṣe inú níbí ni sí àwọn kìrìsìtẹ́nì. He was human beings he was killing. Àwọn ènìyàn bíi tirẹ̀ ló ń pa. But by the time God spoke from heaven, Ṣùgbọ́n ní ìgbà tí Ọlọ́run sọ̀rọ̀ láti ọ̀run wá, he said, Saul, ó ní Sọ́ọ̀lù. Saul, Sọ́ọ̀lù
Why persecutest thou me? Èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi. So he thought he was killing human beings. Irú ọkọ rẹ̀ ni pé àwọn ènìyàn lòun ń pa. God said, it's me you are fighting. Ọlọ́run sọ pé èmi ló ń bájà. David understood this principle. Àwọn ìlànà yìí ó yé Dáfídì dáradára. This is why he refused to touch Saul. Torí náà ló ṣe kọ̀ tí ò fọwọ́ kan Sọ́ọ̀lù. Though he had opportunities to kill him. Ó tẹ̀ ó ní àǹfààní láti pa. But you know that the Bible says, touch not my anointed. Wọ́n mọ̀ pé Bíbélì sọ pé ẹ má ṣe fọwọ́ kan ẹni And do àdúrò my mi. prophets no harm. Ẹ má sì ṣí àwọn wòlíì mi ní ibi. All those who attack true children of God Gbogbo àwọn tó máa ń gbógun ti àwọn ọmọ Ọlọ́run ní have tòótọ́. always been ruined by their God. Ní gbogbo ìgbà ni Ọlọ́run wọn máa ń run wọ́n. All antagonists of God's children, Gbogbo àwọn tó máa ń tako àwọn ọmọ Ọlọ́run. they have given hellfire a big harvest. Wọ́n máa ń fún ọrọ̀ àpáàdì ní ìkórè tó pọ̀. All those who have ever threatened God's people, Gbogbo àwọn tó máa ń halẹ̀ mọ́ àwọn ènìyàn Ọlọ́run. people like Pharaoh, Àwọn ènìyàn bíi Fáráò. they've always had themselves to blame. Wọ́n máa ń dá ara wọn lẹ́bi lópin gbogbo. God has promised to stand by his people Ọlọ́run ti ṣèlérí pé ó máa dúró ti àwọn ènìyàn òun. and to make them victorious over the wisest and the greatest enemies. Àti pé wọ́n máa jẹ́ aṣẹ́gun lórí ọ̀tá tó gbọ́n jù tàbí tó tóbi jù lọ. You cannot fight against the saints without fighting against their God. Kò ṣeé ṣe fún ọ láti bá àwọn ènìyàn mímọ́ jà láì ṣe kó o bá Ọlọ́run wọn jà. There is no greater madness Kò sí ìsinmi kan tó tóbi ju eléyìí lọ. than for the weak hands of man Pé kí ọwọ́ ènìyàn tó jí ọwọ́ àìlera to engage the Almighty in battle. kó máa bá ọwọ́ Ọlọ́run tàbí Ọlọ́run fún ara rẹ̀ lẹ́mẹ̀kẹ́. If you strike a believer, Tó bá kọlù tàbí o lu you are onígbàgbọ́. striking God himself. Ọlọ́run fún ara rẹ̀ ló ń kọlù tàbí òun ló ń lù. There is no one who has ever engaged God in a fight and you prosper. Kò sí ẹni náà tí ó bá Ọlọ́run jà tó gbè fún rí. Anyone who has taken up a sword against the saints of God, Ẹnikẹ́ni tó bá ti gbé idà sókè láti bá àwọn ènìyàn mímọ́ he Ọlọ́run jà. took up a sword against the people of God. Ó gbé idà sókè lòdì sí àwọn ọmọ Ọlọ́run àwọn ènìyàn mímọ́. They have always perished by the sword that they lifted up. Idà tí wọ́n gbé sókè yìí náà ló ń pa wọ́n run. This is a very serious matter. Pàtàkì ọ̀rọ̀ lélẹ́yìí jẹ́. None have battled against the saints who were not ruined by the God of the saints. Kò sí ẹni náà tó ń gbógun ti àwọn ènìyàn mímọ́ tí wọn ò wá padà wá jẹ́ ẹni tí wọ́n run. Those who fought against Daniel were ruined by the God of Daniel. Àwọn tó gbógun ti Dáníẹ́lì Ọlọ́run Dáníẹ́lì fúnra rẹ̀ ló run wọ́n. Divine judgment has been so hard on those who have opposed genuine children of God. Ìdájọ́ láti ọ̀run wá tó le koko ó wá sórí àwọn tó ń gbógun ti àwọn ọmọ Ọlọ́run tó tọ́. Ask Pharaoh, Ẹ béèrè lọ́wọ́ Fáráò. ask Nebuchadnezzar, Ẹ béèrè lọ́wọ́ Nebukadnezar. ask Haman, Ẹ béèrè lọ́wọ́ Hámánì. ask Saul, Ẹ béèrè lọ́wọ́ Sọ́ọ̀lù. ask Herod. Ẹ wá béèrè lọ́wọ́ Herod. Heaven is fed up with the wickedness that children of God are experiencing. Ìṣe ìkà tí ọmọ Ọlọ́run ní ìrírí rẹ̀ ó tojú sú Ọlọ́run And I báyìí. declare upon any enemy attacking the children of God Mo sì gbàdúrà fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí ọ̀tá ń gbógun tì. that your nakedness shall soon be revealed. Pé láìpẹ́ ìhòòhò àwọn In the ọ̀tá name yóò of Jesus. ní orúkọ Jésù. And the power of God shall force you to vomit that which you have swallowed. Agbára Ọlọ́run á mú kó pọ̀ èyí tí wọ́n ti gbé mì. God has been telling you, you those spirits, Ọlọ́run sọ fún yín ẹ̀yin ẹ̀mí ni. to allow the star of that family to shine. Pé kẹ́ ẹ fààyè gba ìràwọ̀ ẹbí láti tán. But you have refused. Ṣùgbọ́n ẹ̀kọ́ ẹ ò gbọ́. The power of God will swallow you completely. Agbára Ọlọ́run yóò gbé yín mì pátápátá. And all the evil padlocks in your hand must be unlocked. Gbogbo àgádágodo tẹ́ ti sán tó ń bẹ lọ́wọ́ yìí láò You sí. must allow all the cage pregnancy to come alive. Ẹ láti fààyè gba àwọn oyún tó àti sẹ́mọ́. It is compulsory for you to release those you are hiding as goats in the coven. Dandan ni fún yín láti fi ọ̀wọ́n tẹ́ fi pamọ́ bí ewúrẹ́ sínú àjọ. Kẹ́ fi And wọ́n all sílẹ̀. your priests by your coven, by your shrine, will sack them in the name of Jesus. Gbogbo àwọn àlùfáà yín níbi àjọ yín níbi tẹ́tẹ́ pẹ́pẹ́ wọn. Gbogbo la rọ̀ lóye. Your Babylon Bábílónì rẹ shall fall yóò wó. and rise no more. Yóò sì gbérí It shall mọ́. fall Yóò wó. and rise no more. Yóò sì gbérí It mọ́. shall fall Yóò wó. and rise no more. Yóò sì gbérí It shall mọ́. fall Yóò wó. and rise no more. Yóò sì gbérí mọ́. He shall fall Yóò wó. and rise no more. Yóò sì gbérí mọ́. In the name of Jesus. Ní orúkọ Jésù. Rise to your feet now. Ẹ dìde dúró báyìí. And all eyes Kí closed. ojú gbogbo wá sì wà ní dídì. Touch not, Ẹ má ṣe fọwọ́ kàn. harm not. Ẹ má ṣe palára. These prayers I want you to pray. Àwọn àdúrà tí mò ń fẹ́ kẹ́ gbà wọ̀nyí. They are hard prayers. Àwọn àdúrà tó le koko. Non-compromising prayers. Àwọn àdúrà tí kì í gbọ̀n jẹ̀gẹ́ ni. Even if you don't feel threatened, Tẹ́ bá tiẹ̀ wò pé kò sí ohun tó ń yọ yín lẹ́nu. please
pray them. síbẹ̀ mo bẹ̀ yín ẹ gbà wọ́n. Pray them ẹ gbà wọ́n. with a no-nonsense approach. pẹ̀lú ìpinnu pé ẹ ò gba Jesus is here. Jésù ń bẹ níyì. His power to save, to heal, and to deliver is here. agbára láti gbàlà láti túsílẹ̀ láti wòsàn ń bẹ níbí báyìí. As we pray now, bí a ó ti gba àdúrà báyìí. if you are in this meeting today tí ẹ bá ń bẹ nínú ìpàdé ilé ọjọ́ and you òní. can still remember tí ẹ sì lè rántí that one of the wives of your father pé ọ̀kan nínú àwọn ìyàwó bàbá yín. issued a curse upon your life, ó gégùn lé ayé yín. and the curse seemed to be manifesting. ó dà pé ègún náà wá ń ṣiṣẹ́ báyìí. As we pray this prayer, bí ẹ ó ti gba àdúrà yìí. find a way quickly to this altar ẹ̀wọ́ ọ̀nà kẹ wá kíákíá sí ibi pẹpẹ and yìí. be on your knees. ẹ sì wá kúnlẹ̀. Pray the way you've never prayed before. ẹ gba àdúrà bí ẹ ò ti gba àdúrà rí. Polygamous witchcraft is a serious matter. ọ̀rọ̀ àjọ onídìí olórogún ọ̀rọ̀ tó lé ní. Everybody will shout this loud and clear. gbogbo wa lóhùn òkè. Powers ẹ̀yin agbára hiring enemies against my joy. tó ń bẹ ọ̀dọ́ Dead mi. in the name of Jesus. ní orúkọ Jésù. In Jesus' name we pray. ní orúkọ Jésù. Powers ẹ̀yin agbára assigned to waste me in my sleep. tó yàn láti fi mí. Dead ẹ in kú the name of Jesus. ní orúkọ Jésù. Open your mouth, open your mouth. ẹ la ẹnu yín Powers ládìbò. assigned to waste me in my sleep. ọ̀wọ́n agbára tó ń rọ́ láti fi mí ṣòfò látọjú oorun mi. Bokatende kaya boshende rabosanda. Jesus. Jésù. In Jesus' name we pray. ní orúkọ Jésù la gbàdúrà. Any mark on my body àmì kámì tó ń bẹ lágọ̀ọ́ ara mi. forbidding me from becoming great. tí ò fẹ́ jẹ́ kí n di ẹni ńlá. Can you shout this loud? ẹ kí pèrè lóhùn rárá. Clear away ẹ parẹ́. in the name of Jesus. ní orúkọ Jésù. In Jesus' name we pray. ní orúkọ Jésù. Any problem in my life ìṣòro kí ìṣòro tó ń bẹ láyé mi. mocking my prayers, tó ń pẹ̀gùn àdúrà. dead kú. in the name of Jesus. ní orúkọ Jésù. Bokatenda lakaya boshendera boko center. Riba poli katende kaya boshente. In Jesus' name we pray. ní orúkọ. Powers ẹ̀yin agbára leaking my secrets to the enemy. tó ń tú àṣírí mi sí ọwọ́. What are you waiting for? kí ló ń tẹ́ ń Dead ẹ kú. in the name of Jesus. ní orúkọ Jésù. In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà. Please, these next 3 prayers, Ẹ jọ̀ọ́ àdúrà mẹ́ta tó kàn wọ̀nyí. lose your temper in the Holy Ghost Ẹ bínú ní inú ẹ̀mí mímọ́ as you pray them. bí ẹ ó ti gbà wọ́n. If you are afraid, you can keep quiet. Tẹ́rù bá ń bà yín ẹ lè panu mọ́. Can you shout this loud and clear? Ẹ á lè gbóhùn sókè wí eléyìí. Witch doctors, Ẹ̀yin adáhùn ṣe. hired to waste me Tó bẹ̀ lọ́wọ́ láti fi mí ṣòfò. before I leave this place. Kó tó di pé mo fi There! ẹ kú. Jesus, Jésù. open your mouth, open your mouth, open your mouth. Ẹnu yẹn la ẹnu Ìgbò. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. If you are that student and you are here, Tó bá yẹ pé wọlé akẹ́kọ̀ọ́ náà jọ sí ń bẹ níhìn. all of a sudden, Lójijì it's as if they have removed your brain. ló dà yẹn pé wọ́n ti mú ọpọlọ rẹ kúrò lórí rẹ. That is empty. Bí ẹni pé kòròfo ló ń bẹ́ẹ̀ Cannot retain anything anymore. kò lè gba àkọ́kọ́ dúró ní ìrántí. Run quickly to this altar Sáré wá sí ibi pẹpẹ yìí. and be on your knees Kó sì wà lórí eékún rẹ. and pray the way you have never prayed before. Kẹ̀sì gbàdúrà bẹ́ẹ̀ ò ti gbàdúrà rí. For your brain to be restored Kí a lè dá ọpọlọ rẹ padà bọ̀ and sípò. to come back to its position. Kó sì padà sí ipò tó yẹ kó wà. Serpents, Ẹ̀yin ejò. shout it loud, Ẹ kígbe rẹ̀. pushing me backward Tó ń tì mí sẹ́yìn. anytime I want to move forward. Nígbàkígbà tí n bá fẹ́ Can lọ I hear you síwájú. shouting that? Ẹ jẹ́ gbọ́ kẹ́ kígbe léyìí. Your voice is not loud enough. Ohùn yín ò lọ sókè tó. There! Ẹ kú. In the name of Jesus. Ní orúkọ Jésù. Open your mouth, open your mouth, open your mouth. Ẹ la ẹnu yín, ẹ la ẹnu yín. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. The result of this prayer Èsì àdúrà yìí will start for some people even right from inside the service. á bẹ̀rẹ̀ fún àwọn kan níbi àti ń bẹ nínú ìsìn yìí. Say, the battle Ogun náà of thou shall not be congratulated. tí a kì yóò kí ọ kú oríire. Can I hear you shouting it Ẹ loud? jẹ́ gbọ́ kẹ́ kígbe rẹ̀ lóhùn rárá. You are not angry enough in your Ẹ ò spirit. bínú tó nínú ẹ̀mí yín. You are alone. Irọ́ There! ẹ kú. In the name of Jesus. Ní orúkọ Jésù. The battle of thou shall not be congratulated. Ogun a kì yóò kú oríire. Command the battle to Ẹ die. pàṣẹ kí àwọn ogun náà kú. Jesus. Jésù. Open your mouth, open your mouth, open your Ẹ la mouth. ẹnu yín, ẹ la ẹnu yín gbò. The battle Ogun náà of thou shall not be tí congratulated. a kì yóò kí ọ kú oríire. Die! In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Silence. Ìdákẹ́jẹ́.
Don't say anything for now. Ẹ má wí ohunkóhun nísìnyí. Just keep silent. Ẹ kàn wà ní ìdákẹ́jẹ́. We have provoked so many powers into anger Ọ̀pọ̀lọpọ̀ agbára láti ru ìbínú wọn sókè. because they were not expecting the kind of prayers we are praying here tonight. Nítorí pé irú àwọn àdúrà tá a gbà lásàálẹ̀ ò retí rẹ̀. It is because of those provoked powers. Nítorí àwọn agbára tá a ru ìbínú wọn sókè wọ̀nyí. You will now shout this loud and clear. Lẹ́wàá kígbe léyìí lóhùn rárá. Let your voice show no mercy. Ẹ jẹ́ kí ohùn yín jẹ́ tí ò ní àánú nínú. Don't negotiate. Ẹ má dúnàádúrà. Powers Ẹ̀yin agbára. assigned to rubbish my destiny. Tọ́yàn láti sí ayọ̀ mọ́. Your time is up. Ó tó dé. Death Ẹ kú. in the name of Jesus. Ní orúkọ Jésù. Thank you, Jesus. Thank you, Ẹ ṣeun Jesus. Jésù, ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù. Thank you, Ẹ Jesus. ṣeun Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Thank you, Ẹ Jesus. ṣeun Jésù. Thank you, Ẹ Jesus. ṣeun Jésù. Thank you, Jesus. Ẹ ṣeun Jésù. Quickly bring out your tithes and your offering for this meeting. Ní kí á ká ìdámẹ́wàá àti ọrẹ fún ìpàdé ẹ jẹ́ ká mú Before we jáde. pray on our manna water. Kó ló dé pé a gbàdúrà sí omi mánà wa. Father, we thank you for the tithes and the offering. Bàbá dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ìdámẹ́wàá Good àti ọrẹ measure, wọ̀nyí. press down, falling over. Òṣùwọ̀n tó dáa tó kún Let àkúnwọ́ it be sílẹ̀. our lot in the name of Ẹ jẹ́ kó Jesus. jẹ́ ìpín wa ní orúkọ Lay your Jésù. hands upon your children Ẹ here. dá ọwọ́ ilé àwọn ọmọ yín tó ń In bẹ níhìn-ín. Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. As the ushers pick up the tithes and the offering, Bí àwọn olùṣọ́ ti ń gba àwọn ìdámẹ́wàá àti we'll listen ọrẹ. to administration of the guitar choir. A ó gbọ́ àwọn akọrin oníjìtá. Choli be your Oya choli be your One buron ke your Oya choli be your Oya choli be your One buron ke your Ella buron ke your about Lily, when I listen, Charlie Bayon. Oya choli be yogu, owa burante ogula.
Charlie the young. Oh yeah, Charlie the young. Oh, I'm rocking up. Oh yeah, Charlie the young. Oh yeah, Charlie the young. Oh, I'm rocking up. Lára mi mo ti bọ́, aṣọ òṣì lára mi mo ti bọ́, bàtà ọ̀fọ̀ nílé mi mo ti bọ́, ìwọ ńkọ́ mo ti bọ́ dànù, fìlà òṣì lórí mi mo ti bọ́. Gèlè òṣì lórí rẹ̀ ṣó ti bọ́, mo fẹ́ kó máa bọ́ dànù. Àjàgà èṣù láyé mi mo ti fọ́, sọ pé mo ti fọ́, mo ti fọ́, mo ti fọ́, mo ti fọ́. Aṣọ ìyà lára mi mo ti bọ́, tó fẹ́ sọ mí dẹ̀lẹ́yà o. Aṣọ ìyà lára This is a deliverance song, and I want you to jam your hands together like fire and like thunder. Are you ready? Are you ready? Bah, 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 bah. So yeah, aṣọ ìyà lára mi mo bọ́, aṣọ ìyà lára mi mo bọ́, aṣọ òṣì lára mi mo bọ́, aṣọ òṣì lára mi mo bọ́. Bàtà ọ̀fọ̀ nílé mi mo bọ́, bàtà ọ̀fọ̀ nílé mi mo bọ́, fìlà òṣì lórí mi mo bọ́, gèlè òṣì lórí rẹ̀ ṣó bọ́, gèlè òṣì lórí rẹ̀ ṣó bọ́. Tó fẹ́ sọ ẹ̀jẹ̀ lẹ́yà, aṣọ ìyà lára mi, tó fẹ́ sọ ẹ̀jẹ̀ lẹ́yà o. Ó ṣó ti bọ́, mo ti bọ́, ṣó ti bọ́, ó ti bọ́, ó ti bọ́. Remove that garment of shame. Remove that garment of poverty in your life. Remove it. Shotibo, Shotibo, Shotibo. Aweda, Shotibo, Shotibo. Àjàgà èṣù láyé mi mo fọ́. Àjàgà èṣù láyé mi mo fọ́. Àjàgà èṣù níṣẹ́ mi mo fọ́. Àjàgà èṣù níṣẹ́ mi mo fọ́. Profession mi dẹ̀lẹ́yà o. Èṣù láyé mi mo fọ́. Shotifo, Shotifo. Aweda, Shotifo. Otifo, Shotifo. Otifo tán. Shotifo, Shotifo. And tonight it shall come to pass that the body shall be taken away from all thy shoulder, and the yoke from all thy neck, and the yoke shall be destroyed because of the anointing. Destroy that yoke. Break it, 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 break it. Yes, it's breaking. It's breaking. Break out that was Sokoto Yalabayaba. Shotifo, Shotifo. All of you are going to shout, Jesus, break my yoke. Jesus, break my yoke. Jesus, break my yoke. 3 times. Are you ready? All of us will shout it. Let's go. Jesus, break my yoke. Jesus, break my yoke. Jesus, break my yoke. In the name of Jesus. Continue to pray in the Spirit. Rekeposotodia, Rekekeposopia, Rikaposopia, Rababababash, Orobosukataeva. Thank you, Jesus. Thank you, Jesus.
Let's bring out our manna water and let's remain standing. Ẹ ká bomi mánà wá jáde ẹ ká sọ ní ìnàró. Father, in the name of Jesus. Bàbá ní orúkọ Jésù. Father, in the name of Jesus. Bàbá ní orúkọ Jésù. Father, in the name of Jesus. Bàbá ní orúkọ Jésù. We lift our manna and water unto you, Lord. A gbé omi mánà wá sókè sí Let Olúwa. every particle of it become the blood of Kí Jesus. gbogbo tó wà nínú omi kó di ẹ̀jẹ̀ Jésù. Let every particle carry the fire of God. Kí gbogbo tó papọ̀ di omi kó ru iná Let this Ọlọ́run. water disgrace every serpent and scorpion. Kí omi kó dojú ti gbogbo Let this ètò water àti disgrace àkékè. every infirmity. Kí omi kó dojú ti gbogbo Let this water àìlera. put to shame every assignment of darkness. Kí omi kó dojú ti gbogbo ojúṣe Let this tí water òkùnkùn. bring progress and deliverance and Kí healing. omi kó mú ìtẹ̀síwájú In the name àti of ìwòsàn Jesus. wá. Ní orúkọ Let the Jésù. anointing of His flow into the water. Ẹ jẹ́ kí ìfòróró yàn tí Anointing ìrọ̀rùn of kó fire wọnú flow omi. into the water. Ìfòróró iná kó Anointing wọnú of omi. power flow into the water. Òróró iná kó In wọnú the omi. name of Jesus. Ní orúkọ Jésù. Thank you, Heavenly Father. Ẹ ṣeun bàbá wọ ọ̀run. The Lord bless you from Zion. Olúwa yóò bùkún fún láti Make sí His òde face to wá. shine upon you Àmúkójú rẹ̀ mọ́lẹ̀ and sí be gracious lára. unto you. A sì ṣàánú You shall fún go yín. from strength to Ẹ strength ó lọ láti ipá dé and from ipá glory to glory. àti láti ògo No ní weapon ògo. formed against you shall Kò sí prosper. ohun ìjà tí wọ́n ṣe sí tí ó Every ṣe. prayer request, oh Lord, answer them by Ó fire. gbọ́ ẹ̀bí àdúrà yìí, Olúwa ẹ fi iná dáhùn. The promise of touch not my anointed Ìlérí má ṣe And fọwọ́ do kan my ẹni prophets àbúrò no mi. harm. Ẹ má sì ṣe shall ṣe be àwọn your lot in the name of Jesus. yóò jẹ́ ìpín ní orúkọ Jésù. Evil is not permitted to visit A you, ò fààyè gba ibi láti bẹ̀ yín and you wò. are not permitted to fail. A ò sì fààyè gbà yín láti kùnà. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù la Let gbàdúrà. us share the grace in Ẹ fellowship. jẹ́ ká jùmọ̀ ṣe orí ọ̀fẹ́. Lord Jesus Christ, love of God, the sweet fellowship of the Holy Spirit, be with us now and forever. Sure, goodness and mercy shall follow all the days of our life. We shall dwell in the house of the Lord forever and ever. 7 miracle receiving, hallelujah, let's go.